Jesus gba akoso baba akojopo awon kristiani ni a ko fe yin bi e wa ma re be lori buruku re sohun ah o mo pe kristiani ni wo lo wa ja ka bi en to gbojo oku nigba ti mo se odun egun mi ti mo se last abi wo follow se ni e ti se niyan mu Father Joshua ni emi se mi ko ni o se benu buku re sohun won ti mu gbe re le kaka bo ta kin je ti je ki mo ba temi lo olonje iya ni yin babalawo aye onisegun aye olonje iya ni yin ka te lemi lo se ni ti mo wa je akara lojo odun egun yin Benny, Sakara, la fi wa se keresi. Ah, ite ba fi se na ni o ko bo ta fe mi. Gifty, ni won ma fun awon ma kekeke ni ojo keresi. Ah, omode lemi na lodo awon to bi mi. Ka won bi yin mu yin wa. Won ti papoda. Won ba ti papoda ko si gifty ni. Ah, ti e se ko fe tele won. Ni ma na logun. Wo, ni ta ba fe gbelo gbogbo. E ma pofo. Bibeli mi ti je ko je mi pe. Kini bibeli je ko ye mi na? Bibeli ti je ko ye mi pe emi ki yo ku iku kuku kan bi ko se yiye. Ah, se ki se bibeli awon na lo so pe ka fi ti kesari fo kesari. Ebi itele n kesari. Ti tele ba ti de bi fun gift e. So mo fi mi se film ni. Ah. Imo ko la. Mo beru yin. Olorun ni mo beru. Mi o de fe wahala. Gba gift ko ma ba ti e lo. Ma lo. An bo lodun tin bo o. O ni dodun to nbo. Ti ma mo ni ni wo se. Ayan fi Olorun ni emi se. Ma mo ni o fe aye yi sile fun ayan fi Olorun ni. Amo ki lo de Olorun to n de wa wo. Ma fe rin wa senu ota. Agirara gift fun awon mo ni gbagbo. O de wo ki ma mo ni wole gba mo mi lowo. Olorun ma de mi wo mo o. Mi o fe iru e o. Ma de mi wo mo o. Next! We have food for that Christmas. What are you? Are you in love? Ah, you're going to ask me. You're going to ask me. I'm going to ask you. Are you now? Láìsẹ̀ náà bẹ́ẹ̀ yìí jẹ́ sí Ronaldo. Ṣé ẹ fọ́ ní Father Christmas? Wàhálà tí wọ́n yẹ pé mo ní ìdádúró ni. 11 ló yẹn kan jẹ. 11 náà bàjẹ́ báyìí. Ṣé ẹ fẹ́ mọ̀ fún mi gbọ́ bọ́ọ̀ ni? Ẹ kò lè yẹyẹ yín tí. Ẹ tún bí kípà mọ́. Ẹ bẹ́ẹ̀ nù sọ. Dádì wọn kọ. Dádì wọn wà láyé, wọn wà lálàáfíà. A jẹ́ pé wọ́n lo òsì lálàáfíà. Èmi ni owó. Bébì. Èmi àbọ̀mọ tó pọ̀. Bébì lélẹ̀ bù ni wọ. Ó fẹ́ sórí ibù. Sọ ti obìnrin sọ abóbìnrin ọlọ́wọ́ wà pẹ̀lú ẹ o ìwọ tèmi àti ẹjọ wà táàjọ sọ pé abẹ́mọ̀ fẹ́ràn wa pàjọ síríọ̀sì àmọ̀ tí ló fọ́ yẹ̀ sí àṣọ òní pọ́tìrì tó ń pa ọmọ sí bí èkó ẹ̀dá ìwọ ti bímọ sẹ́hùn àṣọ òní pọ́tìrì tó sọ fún mi lọ́jọ́ ẹ̀gẹ́sà. Ó ṣe wò mí mi tí mo kùnrin àmì virgin lẹ́ǹkan tá pẹ̀lọkùnrin ni kí lojú òrìrì ṣé ìwọ náà rántí nǹkan tó sọ fún mi ni. Ṣé o mọ̀ Tẹ́dọ́lá? Yeah, o mọ̀ Ronaldo? Yeah. Àwọn yẹn ló mọ ẹ̀ ni. Are you serious? I am very wealthy. I'm not trying to flex or flaunt whatever God has given to me. What are but you doing then, now? I'm just trying to let you know. I run a lot of charity, cash and kind, whatever, you just name it. Mo ní owó bí olórí burúkú mà ni. Mo retí dáadáa. Mo rántí pé mo sọ fún ẹ pé philanthropist ni mí. Mo rántí pé mo sọ pé mo máa ń ṣe charity in cash and kind. Mo sì wá ṣe fada. So ta ló wá ṣe fada ṣé mo gbowó sẹ́ni? Ṣé sọ fún ẹ pé mo máa wá dùn àwọn èèyàn inú mi bí ni ṣé Father Christmas yóò tún máa sunkún ni? Èmi mo wá dùn àwọn èèyàn gbowó. Àwọn Tẹ́dọ́lá máa ń ṣe Ronaldo máa ń ṣe àwa olówó la máa ń ṣe. Mo ní anybody ṣe mo gbowó. Hello. Hello, Daddy. Hello, baby. Báwo ni? Mo wà o. Níbo lè wá ẹ? Ọdún Father Christmas yẹn náà mo wà. Àyíwá ti ta ni? Pẹ̀lú Charles. Ṣé ṣe àwọn ẹjọ́ ara yín? Bó Dádì sọ fún mi pé Father Christmas wà charity ni. Charity báwo? Ó ní charity lòun o. Ẹ gbé fùnfùn ẹ jẹ́ kí n bá a sọ̀rọ̀. Dádì o. Dádì tó pé ìwà bí. Ṣé mo ní o? Dádì, ẹ ká sọ sá. Hello, ìyàwó mi sọ pé charity ni Father Christmas pé ò gbowó. Ok, ìyàwó yín ni madam. Ìyàwó mi ni. Ìmọ̀. Rárá o, rárá. Anyway, mo kàn fẹ́ sọ fún ẹ pé o ṣe ni kò ní nǹkan ṣe transfer ẹ mọ́. Rárá o, mo ní ìṣòro mi o. Charity mi bo. Ẹ mọ̀ jẹ́ wo dá transfer dùn o. Hello? Wọ́n mọ̀ tí kọ́ọ̀tì, wọ́n mọ̀. Sọ́la fóbìnrin ọlọ́wọ́ wà pẹ̀lú ẹ o. Ṣé olùmí jìbìtì heartbreak ó fún mi breakfast nígbà tí mi ní appetite? Ó sì tún lùmí jìbìtì owó. Kíde ṣe mo kó bọ ni ṣe bí tó sọ pé charity ló wá ṣe. Ṣé mo jẹ́ bí kọ̀ọ̀kún foundation ni? Ìmọ̀. Pé bàbá Charles yẹn lè gbọ́mọ kúrò bí Father Christmas yóò di gbọ́mọ lónìí.